oṣù yìí á làjá, ibi ò ní ṣẹlẹ̀ sí wa, gbogbo àdáwọ́lé wa yóò yọrí sí rere. Ibi tá fọkàn re sí orí ó jáde ńbẹ̀, ibi tá fọkàn re sí orí ó jáde ńbẹ̀ fún wa. Àwọn tó ní ilé ayé, àwọn tó ní òde ọ̀run wọn ò ní bá wa jà. Ifá ní asá kì á wó ní, arún kì á wó ní, ológoṣẹ́ abara fínífíní, àkéèké abìjà gidigidi, ọ̀rọ̀ ǹpọ̀tọ́ ọlọ́jà ní ègbádé borí. Adífá fólú ń gbógun lọ sí tàgìrì mọ́rọ̀. Olúdèbí ò kókú, olúdèbí ò kárùn, olúdèbí ò kẹgbà, olúdèbí ò kése, olúdèbí ò kọ̀ràn, olúdèbí ò kó gbájógún bí. Ó bọ́ sínú gbẹ́, ó já èso àjàlúgbórógàn mẹ́fà. Ó sọ̀kan síkú, ikú bí ẹ̀yìn ọba tiẹ̀ lọ. Ó sọ̀kan sárùn, àrùn bí ẹ̀yìn ọba tiẹ̀ lọ. Ó sọ̀kan sẹ́gbà, ẹ̀gbà bí ẹ̀yìn ọba tiẹ̀ lọ. Ó sọ̀kan sí gbogbo ajógún bí ẹ̀yìn ọba tí wọ́n lọ. Èmi lolúfiṣẹ́gun táwo òfin rí kú, èso àjàlúgbórógàn mẹ́fà lolúfiṣẹ́gun àṣẹ́gun o. Gbogbo ogun ayé òǹkálukú wa àṣẹ́gun rẹ̀. Oṣù December yìí ayọ̀ ńlá fi parí rẹ̀. Ibi ò ní ṣẹlẹ̀ sí wa. Ifá ní aṣọ funfun ní ìrísí ilé aláró. Ìpìnlẹ̀ ọ̀rọ̀ ní ìsúnkú èkejì tantantan. Adífá fẹ́ni olúbí èyí tí ń bẹ nígbàrá sóko. Ẹni olúbí ni mí ò ní rárùn ajé, àìra oko, ọ̀pẹ̀ mọ́mọ́ jẹ́ ń rárùn, àìra oko. Ẹni olúbí ni mí ò ní rárùn aya, ò ní rárùn ọmọ. Àìra oko, ọ̀pẹ̀ mọ́mọ́ jẹ́ ń rárùn, àìra oko. Ẹni olúbí ni mí ò ní rárùn ré gbogbo. Àìra oko, ọ̀pẹ̀ mọ́mọ́ jẹ́ ń rárùn, àní rárùn ré gbogbo.